Ifá ní bọ́jọ́ bá kan rí òòrùn àrọ̀wọ̀. Àwọn ló ṣífá fún bàbá jẹ̀rọ̀ méjèlé. Wọ́n ní kó ká akínmọlẹ̀ kó jàrẹ̀ bí wọ́n ní kó wá sí. Ó gbẹ́bọ níbẹ̀ lórúbọ ó gbèrò ló tèrò. Ǹjẹ́ kí láyé ìgbín ṣe ẹ̀rọ̀wọ̀ sáláyé ìgbín ṣe ìgbín ọmọ kí jayé ilé ẹ̀rọ̀wọ̀ sáláyé àwo òsì ẹ̀rọ̀wọ̀. Ifá ní agbéregún láwo òde Ẹ̀gbá, agbérelù láwo òde Ìjẹ̀ṣà, ìwọ tẹnu bọdọ̀ sẹ́nu láàrò làárò. Àwọn ló ṣífá fún Onítòkè ọmọ Ọ̀ṣun. Adífá fún Onírèké tí ń sọ ọmọ Ọ̀ṣádá fún Pẹ̀rọ̀ tí ń sọ ọmọ bíbí inú àgbọn nìrèmú. Wọ́n ní kí wọ́n rúbọ sí láàrin ara wọn. Ọ̀ṣun ló fún Onítòkè ọmọ rẹ̀ fóyin. Òòṣà ló fadùn fún Rèké, Ọ̀rúnmìlà ló ṣègùn tó fi jà láwọ̀ díndíndín. Ẹ̀là Ìgbò Ifá já ní tó dùnnú ara. Ajé ní saládùn ara ẹni, aya ní saládùn ara ẹni, ọmọ ní saládùn ara ẹni, ire ogbó ní saládùn ara ẹni. Ẹ̀là Ìgbò Ifá já ní tó dùnnú ara. Ẹ̀là Ìgbò gbogbo àdùn tí Ifá fún wa tó Olódùmarè fi jìnkín wa. Ajé ni wọ́n pè ládùn ara, aya ni wọ́n pè ládùn ara, ọmọ ni wọ́n pè ládùn, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, àlàáfíà ni wọ́n pè ládùn, gbogbo ẹ̀ lÓlódùmarè fi jìnkín wa láṣẹ Elédùmarè.